wọn tó bí mẹ́ta gbogbo ìjókòó tẹ máa lò ní ayé nínú ọ̀rọ̀ rẹ máa ló fà ẹ ti lò nínú ọ̀rọ̀ ẹ ní ìlò nínú ní ọ̀sán lórúkọ àwọn ọ̀gá wa ní tampan akíye ẹ̀kọ́ nílé happy birthday sir many many happy returns kátó alẹ́ kí wọ́n tó lọ ọkọ́ tó sinmi àwọn àtẹ́kẹ́ so àwọn ìyẹ̀bí méjì lẹ́ka ti sọ́pọ́tù bàbá wọ́n ti gba àkáǹtì fún àfúró the national effective council yàtọ̀ sí ọ̀gá àti ṣe àfikà tó máa ṣe àwọn náà máa fi 250,000 a máa fi sọ́pọ́tù nǹkan ìṣèlérí fún bàbá sínú àkáǹtì wọn every month yẹ́dẹ́ bí pásítọ̀ ṣe sọ lẹ́ẹ̀kan every month with the national executive council wọ́n máa support bàbá títí di ọjọ́ ọdún tó lọ́pàá pé tí bàbá máa fi lò láyé kò lẹ́ ṣàyè nìkan gbogbo àwọn àgbààgbà tó kù we will continue to support them financially morally torí àwọn tó bá jìyà ṣe òye káwọn náà kí wọ́n jọrọ ṣe wọ́n sì ní on behalf of the national executive council we appreciate you president ojúlé ọwọ́ àlàmọ́ríkà ó wù wọ́n kí wọ́n sọ̀rọ̀ pa bàbá àti tí àyàjẹ́ ìjọba nàìjíríà ìjọba wa ṣé ní máa ń ṣe kó wọ́n àkọ́lẹ́ ti kìnní yẹn wọ́n fẹ́ sọ̀rọ̀ látòrí fóònù nípa bàbá tó lọ́ pa jẹ́ káàdì ṣe wọ́n á sọ tí àbàdé ètòtò ìrìn opportunity yẹn a pe bàbá sí gbogbo ní pé wọ́n lọ sí ní kéèkì wọn lọ́ka gbogbo kéèkì torí bàbá máa sọ̀rọ̀ bàbá máa fẹsẹ̀ rájọ́ àbí ònìjọ́ ṣé ònìjọ́ ònìjọ́ Are you a old man or a young boy? Young boy! Patches! Welcome the National Executive Council of Tampa to comprise the state governors and to the power national officers. The lady that she for me or to give up at 100 years, that's it for me. Lágbàrá náà the next 100 years á tún tọ́ ṣé ní o ẹ̀rọ ìfún àbálẹ́ àtẹ̀wọ́ business federal arts and motion pictures national association for the TAMPAN celebrate 100 years birthday of chief charles olúmọ baba agbako congratulations sir lẹ́yìn eléyìí àwọn àbíbàbà àbíjẹ wọn á gé cake tọ́lá ti gé kéèkì yẹn tọ́ pẹ̀lú support àwọn kábíyèsí tọ́lá ti gé kéèkì yẹn tọ́ bàbá wa sọ̀rọ̀ lẹ́yìn bàbá jó bàbá kankuru ayélujára yìí ọ̀pápọ̀ thank you once again bàbá wa tó support wọn financially tí wọ́n ti fi sọ́kàn tí bàbá wa thank you to national executive council god bless us all. Ṣé yọ̀bọ̀ stand up.